Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Oswobi. Eku dede wo yo eyin temi nile loko jake jado ni orilede agbaye omo odua. Information ti mo ni mo ma pass next concerning meeting ti olori orilede Chad ati Buhari ati orilede Niger ton ni ni ojo Monday ti o koja. Oni wipe ti election ma di fe bere won ma ku awon eyan lati orilede Chad wole wa ati orilede Niger won ma distribute won si Sokoto si Kastina si Yola si Maiduguri to ba ti di period yen issue of Boko Haram o ma die down finally wahala la bo Buhari ti se meeting pelu awon olori orilede mejeji yi won de ti ready lati fun ni awon military won lati Niger lati Chad lati wole wa ba Igbo ati Yoruba ja ninu forest yi won ma fun won ni uniform Nigerian military won ma wa bi gbato pe won wa fe se peacekeeping abun fe wa se settlement of conflict in rural area, in local area, in all these villages. From there, one man harm a lot of people. Meeting here, one of the children in Jay, you know, Monday to Koja, and a lot of ammunition, let the Kuali again. Our Torek, Latin in Jay, Omako, and Wadley. Àwọn tọ̀rẹ́ jẹ́ dàbí àwọn Arab ni o, wọ́n dàbí aláwọ̀ funfun bí àwọn Arab, but ara àwọn tọ̀rẹ́ tó dá Nigeria, which is rebel, láyé ìgbà yẹn. Àti pàápàá jùlọ àwọn rebel tí àwọn Chadian government tí wọ́n mú nínú oṣù yìí àti oṣù tó kọjá, àwọn tí wọ́n papọ̀ tí wọ́n sọ̀rẹ́ndà tí wọ́n mú, wọ́n fẹ́ lò wọ́n fún mission yìí nísìnyí pé kán wá sí Nigeria láti wá scandalize Yoruba land and Igbo land. This is their real mission. Information ti mo fun yin nisin is from the direct source, genuine information. Ti e ba ranti ni odun to ni 2019 December mo fun yin information kan concerning awon ti aircraft ti o drop ammunition fun first ammunition kan gbe wole si Niger desert to ti land ni Koni ni Niger gbogbo awon militaries awon military in Niger won seize the first ammunition ti aircraft yen to drop ni desert yen aircraft yen escape o folo the second ammunition to ma ko wa awon torega ta won te pe ni Fulani ti won ko wa lati Mauritania ti won ko wa lati Niger ati Chad awon kon lo gege bi Fulani lati Chad ni bayi won pe won ni Zakawas awon yen ni isin ni won gang up pelu ti aircraft yen wa drop ammunition fun second time kon deliver ammunition yen won le ambush fun gbogbo awon unit awon military to wa ni Koni base ni moment yen won de pa a lot of won pa about 115 military ni base yen ni won accountable fun which is bodies ti won le account fun ti oku 2 weeks interval ni won pe okay before the 2 weeks interval awon guys yen won move cross border wole because movement won convoy ni ọlọpàá ò le dáhùn dúró custom ò le dáhùn dúró soldier ò le dáhùn dúró won wole si Nigeria directly si Sokoto from Sokoto won wole si awon reserve forest why won wole lo titi lo jade si Shaki Aziz lo beyen si deep down Kisi 2 weeks interval ni oba ilu yen lo pe are ona kankafo
Ghanaian Dams wipe wahala ti wole si ilu won wipe awon to ji awon oriri kan won ti wole si ilu yen eni to ba follow information mi e ma ri pe I give this message 2019 ko to di pe problem won wa bere gan bi won bere se pa awon eyan ninu villages yen awa track won mo ma give every right information all the time but bi mo se ma so tawa ba ri a ni agbara ati ja nibi ti mo wa because enikan ja wa de ibi ti mo wa on se ibi mi and equipment at device awon eyan ti mo n lo ati awon ti awajo wa n bi ba lati ma fi ma read distance to fort and zoom about many thousand kilometers away ko n se equipment mi mi ko mo ni company mo n sise fun company na but little hours tin ba ni as break ni mo fi ma n se extra labor lákan ti ṣe freestyle things fúnra mi gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá lọ wọ́n kó àwọn zakawa bọ̀ láti chad wọ́n kó àwọn tọrẹ bọ̀ láti nàìjíríà wọ́n kó àwọn fulube bọ̀ láti mauritania kó wọn wá wọn máa mí ìsan papọ̀ wá láti wá jà so that referendum tẹfẹ́ ṣe yẹn kò ní ṣe ṣe wọ́n dẹ̀ fẹ́ fi by force by fire láti reduce population yorùbá àti yibo wọ́n mọ̀ pé tó bá máa pa a lot of nínú àwọn villagers yẹn tó bá máa di time of election àwọn tó pa wọ́n yìí náà máa wà nínú villages yẹn náà máa wà nínú gbogbo axis yìí tán ti invade àwọn èèyàn tó ní ìlú tí election bá dé àwọn yẹn ló máa tẹ̀ka tẹ́yìn bá sọ pé ẹ̀yin ò dìbò tí àwọn èèyàn bá tẹ̀ka wọ́n mọ àkáǹtì pé fúlàní ló wù níbẹ̀ ẹ wá nílé fáìnì fún ni pé nírú ogun state fúlàní ló máa jẹ gọ́vnọ̀ gbogbo ìlú tán bá wà bóyá bá àbí ọ̀nìṣà fúlàní máa jẹ gọ́vnọ̀ àjẹ mínísítà ní ìsinyìí àmọ́ràn ti tèmi pẹ̀lú nǹkan tí èmi ń rí láti yíba àti information tèmi ń pass out by kò ju wípé wàhálà ti dé ọ̀rẹ́dì o wàhálà ti dé ọ̀rẹ́dì o tó bá dojú ẹ̀ tán ọba tí ó sọ̀rọ̀ ní ìsìn á sáré adé aṣídànù lórí ẹ̀ politician tó rò bóyá wọ́n fojú re wo ní ìsìn yìí ó máa yà á lẹ́nu wípé lójú ẹ̀ báyìí wọ́n máa rèpù ìyàwó ẹ̀ wọ́n á rèpù àwọn ọmọ ẹ̀ wọ́n á rèpù òun wọn fúnra ẹ̀ kó tó dé pọ́n máa gbẹ̀mí lẹ́nu gbogbo wọn ó ti dojú ẹ̀ o meeting tí wọ́n ní yìí ìjẹta monday ni wọ́n ṣe meeting yẹn wàhálà ti dé tán o ẹni tó bá fẹ́ gbọ́ kí ó gbọ́ o ẹni tí ò bá rẹ̀ fẹ́ gbọ́ kí ó má gbọ́ báyìí ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ àwọn tó bá kú gbà yẹn wọ́n á máa rántí pé ọmọkùnrin yìí ó sọ̀rọ̀ ẹ nígbà yẹn ọmọkùnrin yìí ó sọ̀rọ̀ nígbà yẹn àwọn tí ó bá lówó ní ilẹ̀ yorùbá nísìnyìí kò sí nǹkan tó burú bíbẹ o ẹ kó ìbọn wọlé ẹ kó weapon wọlé ẹ try kí ẹ create a security network aside from àmọ̀tẹ́kùn or whatsoever tó ń exist nísìnyìí security network tí mo mí nísìnyìí sense that ẹ máa ní surveillance camera surveillance sound track tó lè track about 1,000 2,000 kilometers away from every angle of Yoruba land tell if you read everywhere zoom down them if you read nkan ton se awon surveillance thing tin so fun yin o na won nkan ton gbe sinu drone ton follow ke ati god's eye which is the B-58 ti America n lo ton ma fi track every country ton ma fe fi track from the sky o rinu le o rinu omi o ri everything ton ba fe zoom command no fin sise I need that to set up a lot of things is for our benefit yo to ba ro boya fulani n ba ererin abi fulani ni ife fulani ayin e nbon fulani already ati wa sere o won fe so ile idi ilu awon fulube zakawa because president chad ní ìsìn ó release zakawa wa
ti Niger o ma release awon Tuareg ati awon other Niger zombie to ma lo, because a lot of omo ton de kono to se su China ti ko ri 100,000 ri le kono la ye ti won wa fun ni wipe every month o ma lo sise kon ni Nigeria ton gbe ibon le lowo wipe ko lo ma ma fun ni 500,000 every month already at a pa anybody o awon ti Mauritania to nbo flube ni won ni anu awon to da Central Africa awon to daruku awon na ko bo again lati wa support awon Fulani to wa nle ni siba at Boko Haram. Ti time ba de ma ri pe Boko Haram ma switch pelu Fulani won ma ba ogbo inja se ra awon ti won jina sile a le so pa jina sile ka laju sile ka won ta ni nile ko ku o eyin ti en gbo mi nisiyi mo ti le ri kan ni ri mo de le mai ti ri ni ri a le mai ti ri ra ri but ko le dun mo mi nu laye mi wi pe won wole wa ajoju wole wa wa pa omo Yoruba elede. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Oswobi.